mo lẹ́ ń lọ tẹ́ ẹrú tẹ́ kẹ́kọ̀ọ́ dúdú bẹ́lẹ̀. yóò mọ̀ dà fún ọ bọ́ tí ń bínú mọ̀ ní lọ sí báfúdé mọ̀ ní. báfúdé. tàbí lè fẹ́ lọ wẹ̀. ẹbí ti bó o bọ́ọ̀lù tí mo ń ṣe báyìí. kí ló ń jẹ́ báfúdé. báfúdé kí ni àwọn èyí jọ bí. ẹ máa lọ́jọ́ ìbí ẹ. birthday ni wọ́n pè kí ṣe báfúdé. sá lọ sí báfúdé lé. jẹnjasi ìmúra tí ń lọ sùn bó ṣe wà ní wọn tí ó ti bá débẹ̀ lásán wọ́n mọ̀ pé yàn kan wò ní. ọjọ́ ìbí talẹ̀ wa ń lọ sí o. ilé ọmọ mi pàtàkì ọmọ lórí ilé ọmọ olóògùn ọmọ tó ń sọ lọ́wọ́ Prince Michael Adémọ́lá. Michael Adémọ́lá. bẹ́ẹ̀ ni. ṣé kìí ṣe Prince Michael Adémọ́lá ọmọ kábíyèsí àti bí òkè. bẹ́ẹ̀ ni àti bí òkè. ọ̀rẹ́ mi ni nbọ lẹ́tọ́ lọ bá Michael báyìí. ìlú Nàìjíríà ni ìdèbẹ̀ ní sísìnyí bá débẹ̀ àwọn ìwọ̀kọ̀ ó gbèmí débẹ̀ ní sísìnyí sọ́ọ̀lì kódà ìsọ́ọ̀lẹ̀ nínú. nígbà February kankan nígbà tí ẹ wá sí kọ́ńtì kílẹ̀ wọ̀ wá. ọkọ̀ bàálù. bẹ́ẹ̀ ni. wọ́n fẹ́ sáré lọ birthday yìí sí ẹ fẹ́ kó mọ́tò ẹ wo. ìkọ́kọ́ náà ni kò sí àtọ́nú rẹ̀. ẹ ti sọ nù. bìtìbò. ẹ lè wọ mọ́tò láti bá ẹ lọ Nàìjíríà. tá ń sọ fún ọ bẹ́ẹ̀. ẹ lè wọ mọ́tò. tá ń sọ fún ọ bẹ́ẹ̀ pé ilé wọ mọ́tò. tá ń sọ fún ọ. àwọn tẹ́tẹ́ sọ́jọ́ ẹ má sọ wọn lẹ́nu ẹ má bùn wọn sí wàhálà. bìtìbò. tẹ́ bá fẹ́ lọ sí Nàìjíríà fún birthday ẹ ní láti wọ bàálù tẹ wọ wáyé. àsìkò yóò mọ pọkọ òfurufú òṣìṣẹ́ ọkọ̀ bàálù òṣìṣẹ́ báwo wà ní ìṣèlú. ẹ kúkú fi òun ránṣẹ́ sí i. bó ti rí náà ni wo ọkọ mi yóò dà fún ọ ó wù mí kí n wá oṣù gbọ́n ọ̀nà ọkọ̀ bàálù ìṣọ́sìn náà àlèwọ àjáwó àbíkó lè sọ ẹni àlèwọ pa àfitá bá wọkọ̀ fún òun yóò dà fún ó ti sí ọdún yóò sọ ọdún tó bọ̀ nínú ọlá ọkọ mi ò ní kú máa wò bí rẹ lójú wàá dàgbà wà lóba àwọn òbí ẹ̀ ó wà jèrè rẹ nǹkan yóò wà jèrè ọ̀dọ̀ tó bá bí wàá wá dàgbà wàá dàgbà fọwọ́ pa wà fún ìrìnàjò ẹ̀mí rẹ ó gùn bíi ti Olúmọ ọmọ bó ṣe gùn tó bẹ́ẹ̀ lẹ́mí rẹ ó ṣe gùn ó wà dàgbà ó wà nínú ọlá nínú àlàáfíà ti ṣe báyìí àwa ní gbé ọ̀gbìn agbára Ọlọ́run ó wà dàgbà ó wà dógbìn ọkùnrin ti ní àlèwọ bàálù àsìkò táwa ìsinmi tá à ń lọ àlèwọ bàálù sórí yóò dà fún sórí èyí tí ó dùn mí bẹ́ẹ̀ ni bí ó bá fàkàrọ̀ òyìnbó tèmi ránṣẹ́ kó tètè bá mi fi ránṣẹ́ ni ọmọ jẹ́ tán o yín dúró yín mọ̀ retí àkàrọ̀ òyìnbó tèmi rẹ̀ sórí ìwòye ọdún tó ń bọ̀ London láti lọ sí wọn ní hòtẹ́ẹ̀lì wa. tẹ́bá fún mi ní pizza. ìjọ ti yá ọlọ́jọ́ ìbí ọjọ́ ìbí rẹ̀. ẹ̀rẹ̀ o ọmọọba Michael Adémọ́lá ọmọ kábíyèsí bàmí Olúwaṣẹ́gun Ọ̀tá àti bíòkè olú ìbáramu tìbáramu àkọ́kọ́ ó yá jẹ́ nsáré ìyálẹ̀ bàbá tó bí ọlọ́mọ ìyún ìbáramu àkọ́kọ́ nípínlẹ̀ Ondo ìlú bàmí kábíyèsí àti bíòkè tẹ̀bí wà lọ́mọ wàmí lóye ọ̀run àkọ́kọ́ onílẹ̀ òbí ọmọ àṣàkókò tẹ̀yẹ́tẹ̀yẹ́ ọmọ àjíà sẹ́ńbà ọmọ amúmàálù sẹ́sìn ìgbàgbọ́ ọmọ ọlọ́kùnrin jìnnàjìnnà ọmọ ọ̀bọ́sọ̀ ńlẹ̀ sóbìnrin lóore èèyàn jẹ́jẹ́ tí ò kì í fàjẹ̀gbọ̀n Michael Adémọ́lá ọmọ kábíyèsí àti bíòkè bó o ti wá sọdún yìí ó sẹ̀mí sí i òjòjò ìṣòwò òjòjò ìṣẹ̀lẹ̀ kókókó larọ tá a lè ò ní ṣàìsàn ò ní kú mọ̀ òbí lójú wàá dàgbà wàá dògbó wàá tún ọmọ rere ìṣe tẹlórúkọ ọ̀rẹ́ rẹ Adéọmọ Adé aláṣẹ àtolùdarílẹ̀ iṣẹ́ The Heritage TV ń lọ pé happy birthday to you.